wọ́n ní ń bá wọn kì í bí ológun ẹrú o. àwọn ọmọ ló gbé ń bá wọn kì í àwọn bí ẹlẹgbẹ̀rún ìwọ̀fà. ire lónìí o. rúkì borí bá borí ibà lọ́dọ̀ bá mi àṣẹjà. rúkì mo mà tún ti dé lónìí mo fẹ́ láwọn orí mi àfihàn ní lọ́jọ́ gbogbo. rúkì mo tún ti débi torí abiyamọ agbọ̀jágbọ̀ ọ̀rọ̀ pọmọ. Mariana Yọká Okotie ayáde níjì ọmọ òkè gbèrò tí sọjọ́ bí lónìí mo ní kórí jẹ́ òpẹ́lẹ́ ayé. màmá mi olóríire ọmọ kú ọdún òkú yèdúmọ́ lọ́dún ayọ̀ ló mọ̀ sí lágbára ọlọ́wọ́ ọba. Àyọ̀ká ìjì ni mo jí nínú ilé bàbá mi. àwọn ọmọ rẹ bíi lọ́rọ́ mi wá o. Fúnmilọ́lá Olúwayẹmísí Bùkọ́lá Afọlábí Afọláṣadé àtòyé fẹsọ̀ bí ló pè yá ní wúrà ọmọ nílé ayé. wọ́n pórí sàbí iyeye ọmọ òun ọmọ sí wọ́n ní ìyá ẹni làbá máa bọ́ àbá foríṣà sílẹ̀. Àyọ̀ká àwọn ọmọ rẹ pé wọ́n máa bá wọn dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo tó ti gbélé ayé àwọn ṣe. wọ́n pa bí amọ̀ ni ọ́ wọ́n lábí amọ̀ lọ́jọ́ ògúnlé ni ọ́ abiyamọ lọ́jọ́ ìgbádùn abiyamọ lọ́jọ́ mùkúlùmù kẹ̀kẹ́. wọ́n nígbà tí gbogbo ayé fowó ra sọ tí wọ́n fowó ra bàtà. Àyọ̀ká wọn níṣẹ́ ni wọ́n fowó tọ́mọ. bí bá wọn mọ òun náà lọ́wọ́ dàgbà lọ́wọ́ dògbó lójú ẹ̀mí ẹ̀. Mariana mo lọ́ba àbí Èdùmàrè àjọ túbọ̀ sí fún ọjẹ́. Àyọ̀ká àwọn ọmọ rẹ ló pò ní sàyájọ́ ọjọ́ bí rẹ. wọ́n pé wọ́n máa báwọ̀ kí ọ̀kú ọdún. wọ́n ní Rúkì iṣẹ́ kékeré kọ́ nìyá ṣe nínú ayé ọmọ. wọ́n ní lọ́jọ́ rírí jẹ ìyá àwọn ni. wọ́n ní lọ́jọ́ àìríjẹ ìyá àwọn ni. wọ́n ní lọ́jọ́ ọ̀kẹ́rẹ́ pèbìsù wọ́n ní ìyá àwọn ni. ayáde níjì àwọn ọmọ rẹ pé báwọn bá lówó àwọn ará sọyá bàbá sọ fún ọ. wọ́n ní báwọn bá lówó àwọn ará yù bàbá àlẹ̀kẹ̀. wọ́n ní wọ́n lè jẹ káàtì òjẹ́ káṣọ ó jábọ́ lọ́rọ̀ àwọn. wọ́n wá pé máa bá wọn sọ̀pọ̀lọpọ̀ àdúrà fún ọ. wọ́n ní bàbá wọn kì í ọ́ bí ológun ẹrú. àwọn ọmọ rẹ mọ rírì rẹ lọ́sẹ̀ pé wọ́n máa bá wọn kì í ọ́ bí ẹlẹgbẹ̀rún ìwọ̀fà. Àyọ̀ká mo lé mi á kì ọ́ lónìí oríire àfihàn ní lọ́jọ́ gbogbo. ọmọ òkè gbèrò mo lọ́rọ̀ gbogbo tí pa ọ́ lẹ́rìí òní padà pa ọ́ lẹ́kún láṣẹ Èdùmàrè. Àyọ̀ká mo lóò ti ṣe tọdún ìmọ̀ ní wàá sẹ̀mí sí nínú owó nínú ọlá nínú ẹ̀mí gígùn tó ń ta ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ torá sọdúnmọ́dún ní sáwà sọdúnmọ́dún. abiyamọ agbọ̀jágbọ̀ ọ̀rọ̀ pọ̀ máa sọ̀rọ̀ mọ́rọ̀ ní sáwà sọ̀rọ̀ mọ́rọ̀. àwọn ọmọ rẹ ló pọ̀ dọ́dún ló máa bí ọbẹ̀ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ abẹ́ ẹ̀nàwó lágbára ọba mi atẹ́rọ̀ bí àgbogbo. wọ́n ní kú ní bábẹ́ lóde àyà fún ọ. wọ́n pààrùn ní bábẹ́ lóde àyà fún ọ. wọ́n gbòjòjò ní sowó kó má lè nọ́jà kókókó larọ̀ ta lè wọ́n lọ́ba mi Èdùmàrè oníjẹ́ òfò àìsọ̀lùgbà. Àyọ̀ká mo ní kò sí bó tilẹ̀ òkò bọ́lá tó mú lónìí mọ̀ sáré ọmọ. àlọ́ onírú gbé sọnù bí òsèbí ọmọ lágbára ọba mi atẹ́rọ̀ bí àgbogbo. ayájí fòye kúlẹ̀ adéníjì tó dolóògbé lọ́jọ́ sí. Àyọ̀ká mo lọ́ba mi Èdùmàrè abáwá délẹ̀ fáwọn ẹni rẹ tó ti lọ. ọmọ òkè gbèrò mo ló yájá máa relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àyọ̀ká mo ló bá máa gbọ́ bí mo ṣe fẹ́ máa bẹ́ẹ̀ kó kí àwọn bàbá tó bí ọlọ́mọ. mẹ́bí wọn lọ́mọ bíbí ìlú Ìjàyè mẹ́bá ọmọ Kúrúnmí Àjàdí Ìgbò ni wọ́n kó kí àwọn bàbá tó bí ọlọ́mọ. ilé ọmọ Ìjàyè ọmọ Kúrúnmí Àjàdí Ìgbò Kúrúnmí tí kò mọ lọ́wọ́ tí kò mọ lẹ́nu. Àyọ̀ká rẹ pé òun dífá mo ní dífá rẹ bá fọlẹ́ tàrí ò bá fẹ́ orókọ́dún nílé bàbá tó bí ọlọ́mọ. Mariana mo ní o mọ̀ gbọ́ bí mo ṣe bẹ́ẹ̀ péré àwọn bàbá tó bí ọlọ́mọ. mẹ́bá rẹ ló rákìtọ̀ tó lọ rèé má dìé bọ̀ wálé kò jí bẹ́ẹ̀ ni kò rí nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. mẹ́bá nìyẹ ló ṣàgbákò aládìyẹ lóògùn nílé bàbá tó bí ọlọ́mọ ààrẹ lọ́ta. ọmọ òkè gbèrò ọmọ bíbà rẹ bá fún ni ládìyẹ sí àsìfi gbòdìdì ẹni lọ́wọ́ ẹni nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Àyọ̀ká ilá ti di lákó ikọ̀ ti di wẹ̀wẹ̀ jẹ ayáde níjì ìwọ́n ti di pẹja òkè ti di màwò nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ògiri ti di wó àgbò ti di kọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Àyọ̀ká ọkà bàbá ti di wo lóko lójú mẹ́bí wọ́n ní bọ́mọdé ò bá bá pàjọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ títí ní tìrì. ayáde níjì mo ló yá jẹ́ ń túbẹ̀ délé àwọn ọkọ rẹ mẹ́bí wọn láyá ọmọ ẹ̀gbá mọ́ ní sàbí aago gbàkàlà. àwọn ọkọ rẹ lọmọ eréjogún ọlá àwọn lọmọ lákèsì ọmọ agbójó lọ́wọ́ ogun ará aké má jò mẹ́bá wọn lọmọ ajógbẹ̀rú má jógbẹ̀kọ́ tó rẹ́rú ní sinmi. ẹ̀kọ́ kì í sì nìyẹn nínú ilé bàbá tó bí wọn lọ́mọ mẹ́bá wọn lọmọ òwú là ń ṣèkà mẹ́bí bẹ̀yàn bá ṣèkà lọ́sàn nínú ilé bàbá tó bí wọn lọ́mọ oníwà rẹ̀ onífarare lọ. ilé